ààrẹ ló ṣe ní. àjàpẹ́ nínú àfihàn ṣeéṣe. òṣèbójú ọ̀rọ̀ ilẹ̀kẹ̀ omi ṣe bàtà ní ilẹ̀kẹ̀ ọ̀dọ́ tọ́jú ọkọ̀ kílẹ̀ tó ní aṣọ. kò sáṣọ tí yóò borí aṣọ òdòdó, kò sílùú tí yóò borí ìlú pẹ̀lẹ́ lóde. Èmi ò lékò tí yóò borí ikùn wá sí. Gbégbógbó pa olókojò ní bàbá wọn. Ìràwọ̀ lè pẹ́pẹ́ fa nǹkan ṣoṣo lòṣùpá. Akérèké kì í ṣẹpẹ́ àdógún ti róye. Òrò má ní jẹ́ òun pa òde ló ṣe ń fọ́. Ìyá ẹ̀ ló máa ṣàyẹ̀ wọ́n ṣe tàbí aṣọ ọ̀pọ̀ àríwá. Ìbò kíkẹ́ ẹyẹ kan yọ táwọn ìyá mi. Ọ̀pá kélákéláké ẹ̀yà wo. Ẹ̀sìn wá délé ọ̀la. Ẹ̀sìn wá délé ọ̀la. Ọ̀kàrẹ̀ ìpàdé. Kò sẹ́yẹ tó lè dáró ní yẹyẹ, agbẹ̀nigbó kékeré láláṣẹ fún. Ẹyẹ tí yóò kó sùn bí àlùkò lè bí orí. Ilé ayé ẹni bá rí gómi. Ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀yìn ẹgbẹ́ akọrin. Ẹyẹ òde bẹ̀rẹ̀ lọ́lọ́hùn agbóhùn ṣáṣá. Àwòkọ làwọn àmọ̀tí ṣọ̀gá èdè orin. Níbi kájọ ní adédùn ọmọ lólóbòrò. Ṣé bẹ́ẹ̀ náà lẹ́ni kí a mọ̀ fi kan pé kan. Ẹ bá ń pèjì ní wá mo ti lójú wa rí. Ìkọ́ kì í kéde lẹ́sẹ̀ odò ní gẹ̀rẹ́rẹ́. Kọ́ mi lábọ̀ orin ńlá ńlá tẹ́sán lóòdò àwa. Èyí tó ń bẹ nílẹ̀ kankan títí ní èyí tó ń bọ̀ lẹ́yìn iṣẹ́ rẹ̀ mọ̀ kò ṣe é kó. Ohun ìrántí igi tó ń bẹ létí òkun kò gbọdọ̀ gbóná afẹ́fẹ́. Ṣèyí kango kango là ń bọ̀ ń wá gbogbo. Ìṣẹ̀kẹ̀rẹ̀ balẹ̀ a máa dún. Tó bá ṣàyè balẹ̀ dúdú ló máa ń dún. Àbọ̀ òwò ẹnu mi dúdú gàbà bá alájí ọdún lò sí ti ara ẹ̀. Bàbá làbí gbẹ̀yẹ̀lé bájí àfọ̀pá kó rere wọlé àlòkò bá jẹ́ aṣọṣọ ẹ̀dọ́sùn rẹ̀ lélékelèké bájí aṣọṣọ ẹ̀ ní ìkìlẹ̀ fún òṣèlú ìwúwo òun ló ní kẹ́ owó rere fún mi oṣù ló ní kẹ́ owó rere sún mi bọ̀ àtẹ̀wọ́gbà ní ọ̀gẹ̀dẹ̀ àgbààgbà títakọ̀ tábó. Wọ́n pè mí fún mi ní ìta rere, àpè fún làápàjá. Kàmúkàmúkà, òun má sọ fún jíjíjẹ nígbà kẹsàn-án bí àwọn tó lọ́gbọ́n ti wá èdè tó ń wáyé. Ajá òdìgbò kéèyè ọ̀yọ́ àpò nìkan kí lọ́lọ́ kò já. Ajá òdìgbò kéèyè ọ̀yọ́ àpò nìkan kí lọ́lọ́ kò já. Alẹ́ mọ̀ tí sọ́pá yín kí yẹn rí kí n gbọ́. Olúwe ìrókò. Àfọmọ́ lọ tẹ̀lé inú igi, gbogbo igi ló bá gba ìgbẹ́ pẹ̀tọ̀ wọ́n sí ẹ.
bàbá ẹ̀ráàlú ìrókò ní bàbá igi àràbà ní bàbá ẹ̀yà abálábà ọtọ́ fún bàbá bàbá òkú tó lá ìbàlẹ̀ ọmọṣẹ́. Àgbéyẹ̀wò ọkọ́dé oníjorí àjìnàkú tí òyò ọmọkànlé ó jẹ́ dé ewúrẹ́ kò nítò. Àgbéyẹ̀wò ọkọ́dé oníjorí àjìnàkú tí òyò ọmọkànlé ó jẹ́ dé ewúrẹ́ kò nítò. Tábà ń kéye jọ̀wọ́ bàbá òun bẹ̀ ọ̀rọ̀ tí ìpínṣẹ́ ẹ̀ta ló máa mú un lò. Adákòrí yàtọ̀ sáàlà òwe, eléwéré yàtọ̀ sí eléwèrè. Níṣẹ́ náà sí wí ẹ bàbá òun bẹ̀ bàbá látọ̀dá wọn ó sì ń jẹ́ àdá fún. Òbúkan lérí fóun ní abẹ́bùkan ní àtọ́jú sómi. Òbúkan lérí fóun ní abẹ́bùkan ní àtọ́jú sómi. Ẹlẹ́ tí ìpọ́n ní kọ́ lọ́dún náà dé ní ìyá ńlá ní fẹ́ẹ́ tó jùmọ̀ fìlà tó tún gbé lọ́kàrí. Ẹja kọ̀ọ̀rọ̀ rẹ̀ ìrìn gbẹ̀rẹ̀ lọ́nà ọkọ̀ àdàbàbọ̀ ìlàjìjò tó dájẹ́ ẹ̀sànsẹ́ ó ìbẹ̀rẹ̀ lọ́nà ọkọ̀. Tọ́dún náà ń gbé tán ó ń mú mi nínú agolo ìbẹ̀rẹ̀ lọ́nà ọkọ̀. Àkùkọ fòrò lé ọkọ̀ tálá ìbẹ̀rẹ̀ lọ́nà ọkọ̀. Tọ́dún náà ń gbé tán ó kọrin lábẹ́ igi ìbẹ̀rẹ̀ lọ́nà ọkọ̀. Àfàyè ọmọ mú tàbárí káwí ayé ní lójú ẹnu adákẹ́. Àbẹ̀rẹ̀ láyé lóde káyé mọ́páyé mọ́bí ní inú àfàìmọ́. Àfàyè ọmọ ní tàbárí káwí ayé ní lójú ẹnu adákẹ́. Àbẹ̀rẹ̀ láyé lóde káyé mọ́páyé mọ́bí ní inú àfàìmọ́. Ọmọwé torí inú ọ̀wẹ́ dúgbẹ́ ní ìmọ̀ tó bá dúró. Ọmọ lọ́jọ́ ọba yà máa ṣe kéèsì ńlá. Katapila torí inú ọ̀wẹ́ dúgbẹ́ ní ìmọ̀ tó bá dúró. Ọmọ lọ́jọ́ ọba yà máa ṣe kéèsì ńlá. Pàtó ìtì orí gàtẹ́, ẹ sáré wá fẹ́ wá dọ̀bálẹ̀ ẹ̀yìn ìyàwó láorí. Kókó mi gbẹ́yẹ lójú rẹ̀, tani máa yí lòdù kò ní gbẹ́jìrì, alátàndá ṣe jẹ́ lóde. Kókó mi gbẹ́yẹ lójú rẹ̀, tani máa yí lòdù kò ní gbẹ́jìrì, alátàndá ṣe jẹ́ lóde. Torí àkókò kọ́kọ́ ti wà ní àwọn nípa yìí tí yóò dá ọ̀rọ̀ tó bá jẹ́ ní ìwò làwọn mú lọ sáìsùn ààrẹ. Ẹgbẹ́ pàgbéjì orí ń bẹ lágbóòdó wa ní àyíká lọ títí ọ̀nà àjẹ́ pípọ̀
ọgbẹ̀ wá gbèdé orí ń bẹ lágbódò wa bí àníká lọ títí ọ̀nà ìdúpọ̀ ilé àmúlélé. Àsọjù ọ̀rọ̀ nínú àjàsílẹ̀ ó yàtà má sọ ní ìyẹ̀ fún wa ẹlẹ́gbẹ́ yá bẹ̀gbẹ́ ìmọ̀wé fún òyìnbó. Ìbàwọ̀ mi ìbàtà àtàn lálámúrú nípa ìsàlẹ̀ ìbọn àtọ̀tọ̀ òrìwá àwọn ará wọn. Ìbàwọ̀ mi ìbàtà àtàn lálámúrú nípa ìsàlẹ̀ ìbọn àtọ̀tọ̀ òrìwá àwọn ará wọn. Ayọ̀bá yọ̀dọ́ ní ojúmọ́. Àtàdá ọmọ olùṣàbí ẹ sáré wá kẹwàá gbàdúrà àṣẹ Olúmọ. Tábàyọ̀wọ̀ Olúwa ànábì ló tún kan nílé orí àtàdá ṣojú dé àfilà àkàrí tó lè wá sáré. Tábàyọ̀wọ̀ Olúwa ànábì ló tún kan nílé orí àtàdá ṣojú dé àfilà àkàrí tó lè wá sáyé. Ìdọ̀bá lò ra kẹ̀kẹ́ òun sọ, àfi tó bá rí àkóyàpáde ọ̀rọ̀ lọ́kùn lẹ́yìn ẹ̀ńtẹ́ tí ẹ̀rí àgbọ̀. Tó ṣe dá tó fi kó lórí ẹlẹ́jọ́ ìwà nínú ẹ̀ má ṣe kan ọ̀wẹ̀ ohun ẹ̀jẹ̀ tó dá mi lójú. Ìwọ̀n tó ṣe láì lọ́dí kó lórí ẹlẹ́gbẹ́ wa nínú ẹ̀ má ṣe kan àwọn ẹ̀hún ẹ̀jẹ̀ tó dábì lójú. Ìwọ̀n tó ṣòro tó fi ń rojú lu nínú ẹ̀ má ṣe tálákà ohun tí mo fẹ́ sọ ní ibẹ̀ ẹ ti mọ̀ á ń bá kó dàgbà dúró.